ibolo wa to ti gbo mi akanse ojo ojo keje osu keje egbo mo kede ni orunko Jesu Olorun mi yo se ti eni ase pe orunko Jesu ha Abe glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pipe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi ibolo wa to ti ngbo mi akanse ojo ojo keje osu keje egbo mo kede ni orunko Jesu Olorun mi yo se ti eni ase pe orunko Jesu ha ma rubina kalava mo pala se ni orunko Jesu lati iseju ino lekun anu Le oju rere o ya ko sisi le fun orunko Jesu wa ri anugba amen Jesu Oluwa wa amen Oruko mi o yi pada apostle yin na ni Dr SMO Mustafa Jebi baba shebi oba lati jo see Dr Golden Church land of reality sebi oba bus stop bare mu ibi obi airport area ni ilu Ibadan wa wa ko ninu aja ka oku wa sebi oba Ilori Mega City ku se 2021 Ilori gbogbo en ton gbo mi e kan sami mo wi loruko oluwa gbogbo owo ta latoju ala re eje jesu ko pare amen wa ri anugba amen jesu oluwa wa amen a ti wa ni abala alabai mo de mo pe olorun to da aye ati orun o ma fi iran ogo re han loruko jesu amen a bro jide ba mi wodo yi alawo lo wa nbe apostle Iranṣẹ́ yìí ọkùnrin ni wọn àti ìyàwó ẹ̀ wọn bára wọn ní family house wọn. Kíná ṣe mẹ́. Ọ̀tọ̀ ni tó fẹ́ sọ tẹ́lẹ̀ kí ìyàwó tó mọ pariwo pé àláhùn fẹ́ lówó ní tipátipá. Kò pẹ́ kó jìnà náà bára wọn níbi ìtẹ́ òkú kan àti fọ́tò ọkọ àti aṣọ ẹ̀ tó ń ti àbúrò ẹ̀ ni wọ́n rí ń bẹ̀. Àfi bí idán bọ́n ṣe lówó nìyẹn o. Àwọn ẹ̀mí àìrí tí wọn kì í lo fóònù àbí kámẹ́rà kan tó ya àwòrán èèyàn bọ́n ṣe ń jọ náwó yàlà yòlò lójú àlá nìyẹn. Lójú àlá wọn. Bẹ́ẹ̀ni sà. Mo gbàdúrà fún ìwọ ìrànṣẹ́ tó láàlá náà. Gbogbo agbára ẹ̀mí ìsìnà láyé ẹ lórúkọ Jésù kò ya jáde. Amen. Aláyẹn sọ fún pé kó lọ kí ìsara ìmọ̀ràn ń bọ̀ níwájú rẹ̀. Ìmọ̀ràn yìí á mú ọ̀rọ̀ owó òjijì dání. Tọ́ ọ bá dán wò, o máa fẹ́ gé ẹ̀mí kúrú. Má dán wò, dúró de Olúwa, ọjọ́ ọ̀la rẹ̀ dáa. Lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Amen. Lébí ẹ̀ bá jẹ́lẹ̀ bá mi wọ̀dọ̀ yìí, aláwo ló wà ń bẹ̀. Dádì, ìránṣẹ́ ìbìnrin kan ló lálàá yìí. Báwo ló ṣe là? Ó ní òun àti ọkọ òun, àwọn gbé mọ́tò, ṣùgbọ́n kò ń ṣe tuntun. Àwọn dẹ̀ ni jọ ń travel, bàtà wọn débi tí àwọn ń lọ. Òun ní láti U-turn lórí bridge kékeré. Ìgbà tóun dẹ̀ páàkì tán táwọn sọ kalẹ̀, ọkọ ní bóun ṣe páàkì ọkọ̀ yìí ọ̀dà tó. Nìyẹn bá bọ́ sínú mọ́tò fún ara wọn pẹ̀lú agbádá lọ́rùn. Bí wọ́n ṣe yí ọkọ̀ lọ́kọ̀ bá bẹ̀rẹ̀ sí ní pòyì. Nǹkan dé o, dádì ẹ̀ mọ́kọ̀ wà ẹ sọ̀kalẹ̀. Inú bá bí bàbá ló bá bínú ju agbádá sínú mọ́tò làwọn bá bínú gbé kí ilé mọ̀mọ́ lọ́wọ́. Ìgbà tí mọ́mì máa bọ́ sínú ọkọ̀ lọ́kọ̀ bá yí padà ló bá di tuntun. Èyí ló wá rú wọn lójú gbà tata di pé kí ló ń ṣẹlẹ̀. Aláyìí, ẹ jẹ́ kí n tu lọ́kọ̀ọ̀kan. Ọkọ̀ túmọ̀ sí agboolé wọn. Ìrìn àjò tán ń lọ náà ni ìrìn àjò ayé wọn.
ṣùgbọ́n èdè ayé èdè kékeré kan bọ̀ níwájú wọn tá fẹ́ dàrú àtọwọ́ ìyàwó wa ọkọ̀ abínú rẹ kọjá ìjà yẹn á fẹ́ ṣe ṣùgbọ́n lẹ́yìn ìjà yìí o wọn á bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ọ̀tán tí ìjà yẹn bá bẹ̀rẹ̀ ẹ mọ́ bẹ̀rù ṣùgbọ́n ẹ mọ́ gbàgbọ́ o bí bẹ́ẹ̀ ni pé ọlọ́gbọ́n obìnrin lọ kọ́ ilé ara rẹ̀ ẹ lọ wá sùúrù rí ṣùgbọ́n lẹ́yìn èdè ayé èdè àánú dìde fún ìdílé náà lórúkọ jésù ilé yóò ní dàgbà. Amen. Rọjídé ṣe jábélé kan wà mẹ. Àpọ́sò ìránṣẹ́ obìnrin ni lójú ayé ọ́fíìsì ni ọkùnrin yìí ń ná ṣùgbọ́n lójú àlá agbèrè boys conductor ó di ọ̀change ohun ló ń ṣe nínú ọkọ̀ tó wà náà ló ti ń ṣe conductor. Nínú ọkọ̀ tí ọmọbìnrin yẹn wà bẹ́ẹ̀ni sá ni má yẹn ti ń ṣe conductor ó ṣe rí ni àlá yẹn ń sọjọ́ ọ̀la fún ìránṣẹ́bìnrin yẹn ọjọ́ ọ̀la rẹ̀ ó dára. Ọjọ́ ń bọ̀ tó jẹ́ wípé ó ní ààyè tó pọ̀ ọkùnrin tó ní tó ṣe kọ̀ǹdọ́kítọ̀ yẹn yóò wá máa ṣiṣẹ́ ní abẹ́ rẹ̀ ọ lè máa wò ó lókè báyìí ṣùgbọ́n ọjọ́ ọ̀la rẹ̀ ni wọ́n sọ fún ọ pé ọjọ́ ọ̀la rẹ̀ da ẹni yẹn sì ń bọ̀ láti ṣiṣẹ́ ní abẹ́ rẹ̀ lórúkọ ló wà ní mo gbàdúrà ẹ̀yìn ènìyàn sàmí ní orúkọ Jésù ti Nasareti ìran ayọ̀ ìran ògbó rẹ̀ ó máa wá sí ìmúṣẹ. Amen. Jésù Olúwa wa. Amen. Jerusalem kekere seed of Christ. Jerusalem kekere seed of Christ. Ibẹ̀ lẹ́mi ọlọ́run gbé ń dá mìíràn. Jerusalem, Salem, Salem. Jerusalem kekere seed of Christ. Jésù ọmọ Maria, mo wọnú májẹ̀mú rẹ tó fi pè mí. Èmi ò lè gbàgbé ohunkóhun tí bá ń jẹ méje mo mọ ìtumọ̀ rẹ̀ oṣù kẹje mo mọ tó ń jẹ mo mọ tẹ ẹ bá mi sọ mo mọ tẹ ẹ ṣe fún mi mo mọ ọ̀rọ̀ tó wọ etí mi ní inú oṣù kẹje mo wá kọjú sí àwọn ènìyàn wọ̀nyí nínú ẹ̀mẹ́ iye ẹni tó bá gbàgbọ́ ẹ̀kan sàmí mo wí lórúkọ Olúwa tó dáyé àti ọ̀run àánú tó máa change the story ẹ o yà kó wọnú ayé ẹ lórúkọ Jésù o máa rí àánú gbà Jésù Olúwa wa. Number one mo gbàgbé jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn kọ́ wà lọ́wọ́ ẹ a fẹ́ rìnrìn àjò wòlíì ìtàn ẹ gbọ́dọ̀ change o gbọ́dọ̀ rí ọwọ́ Ọlọ́run tó ọba ti gbọ́ méje ó ní ìtumọ̀ àṣẹ wà nínú ẹ agbára wà nínú ẹ ọ̀rọ̀ bá jáde ó gbọ́dọ̀ ṣe agbára mo dẹ̀ mọ̀ pé ìtàn rẹ ó gbọ́dọ̀ yí padà ọkùnrin kan ń bẹ alágbéni ẹ mọ kí ayé kó bá ènìyàn débi kó máa ságbé kó tó jẹun mo sì mọ̀ wípé bó ti wù kó le tó ọmọ ọlọ́run ní ságbé kó tó jẹun ṣùgbọ́n máa yìí wọ́n ti bá ìrìn àjò ayé ẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀ ṣe ni máa ń ságbé kó tó jẹun àmọ́ ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ nípa ìgbàgbọ́ bí ìwọ bá gbàgbọ́ iṣẹ́ agbára gbọ́dọ̀ ṣẹlẹ̀ o gbọ́dọ̀ rí ọwọ́ Ọlọ́run o gbọ́dọ̀ rí ìyanu ẹ̀mí ọ̀run ni mo pè gbogbo ẹni bá gbàgbọ́ ẹ sàmí ọwọ́ agbára láti ọ̀run wá lórúkọ Jésù ó máa bẹ̀ ọ́ wò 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 tọ́jú ìmọ́lẹ̀ rẹ jẹ́ kó wà lọ́wọ́ ẹ ọ̀rọ̀ fẹ́ jáde má yẹn ẹ jẹ́ ká gbọ́ story ẹ mo wà ní ìwé mark chapter 10 ẹwọ verse 46 níbi tó ti ṣàgbé yes. Wọ́n sì wá sí Jericho. Aha. Bí o ti ń jáde kúrò ní Jericho pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Bó ti ń jáde kúrò ní Jericho yes. Pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Aha. Àti ọ̀pọ̀ àwọn ènìyàn. Yes. Bátímíwá fọ́jú. Ọmọ tí mi ò. Jókòó lẹ́bàá ọ̀nà. Ó jókòó lẹ́bàá ọ̀nà kí ló ń ṣe bẹ́ẹ̀. Ó ń ságbe. Ó ń ságbe ni. Ó ń ságbe kó tó jẹun. Ẹ tẹ́wọ́ síwájú báyìí. Ní iwájú Olúwa ni tí èmi dúró mo pàlàṣẹ ẹ̀mí tí ń ságbé nínú ayé rẹ ó yá jáde lórúkọ Jésù. Lọ́mi àìmọye àwọn tó ṣe fáì bàrà àmọ́ wọn ò mọ̀ jẹ́ kí n túdélẹ̀ dáadáa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ènìyàn wọn ò lè dá dúró wọn ò dẹ̀ lé ònà lọ́wọ́ báwo ni wọn ò ṣe lè dá dúró ọmọ ọmọ rẹ bímọ ó ṣe ń pé fún nǹkan tó ṣe kó mọ gbọ́ ọ̀dáwọ́dẹ̀ síwájú torí ò lè dáwọ́ lè ṣe ó tí ì lè dádúró ni ọ̀fẹ́ travel ó wá ẹni tó bára ticket ó tí ì dádúró ni ọmọ ń lọ léèwé ó tí ì lè dáṣe ó tí ì dádúró ni ó ń láti lè dádúró ó gbọ́dọ̀ ṣàgbémá bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú olúwa
ẹni tí èmi dúó ẹmi tí ń sagbe nínú rẹ mo parí àṣẹ ó yá jáde ẹmi ni wọn agbára kan ló gbé wọn síbẹ̀ òní ọjọ́ keje oṣù keje àṣẹ kan wà nínú ẹ mo rọ mọ àgbélébù mo dẹ rọ mọ ẹjẹ jésù mo wí báyìí pé ní orúkọ jésù tí ń nasarẹtì agbára tí ẹmi tí jẹ́ kọ́ sagbe ó yá jáde but man yẹn decide o de ni faith igbagbo e o de se si agbara awon to ni gbagbo opolopo si agbara lo mo nsele ni opolopo igba won ma nilo iranlowo wuli to ma support won ti ase ba ti ara won jade si ara iran woli ni afi fun won ni ti ase ba ti jade pelu igbagbo re isi agbara gboro sele ki lo sele ni igba to pade jesu esun si ese adota e kai se adota kilo wi o si bo ewu re sonu aha o dide igbagbo ye o wonu e o rusoke o bo agbada e o sonu o bo ewu o sonu o fo dide yes o si to jesu leyin action ye nigba ti wo ni ba pay ni opolopo igba to ba fo yagi ko dide ko pade woli o ma ni agbara ni opolopo igba o ma nilo nigba mi na ko foju kan woli ko ri woli ka se ko sokale si ori re ko de ri owo agbara olorun ojo keje osu keje odun 2021 ase jade latara mi bi won ba gbagbo emi ti sagbe ninu re o ya jade loruko jesu amen nigba ti ma ye gbo ipe ko dagunla bi be ni pe o fo soke o lo pade jesu yes jesu si da won si mi fun pe egbo jesu de down o de fun pe kini won fe ki emi ki o se fun o iwo na tewo bayi mo fe ko ba ma so ba lo so pe oruko jesu o bayi mo fe ko sele o ya dua oruko jesu oruko jesu oruko jesu amen ma o ni ara ka bo be ifraka wukia ya lo ko lua mo wu pe ira lo wa ti ago láti ìlú Èkó kí ni tó ló wá ṣe fún yín mà.
Ẹ̀mí àwọn wòlíì, ìwọ lọ ṣe sí agbára yìí, obìnrin gbàgbọ́, ó gbàgbọ́ ẹsẹ̀ tó ń yọ lẹ́nu tipẹ́tipẹ́, tí wọ́n ṣe àyẹ̀wò wọn rí tó ṣe, ṣùgbọ́n nípa ìgbàgbọ́ ẹ̀, ọ̀dẹ̀ parẹ́, bẹ́ẹ̀ sì ni wọ́n tó bẹ̀rẹ̀ sí, how many days ló fi ṣe iṣẹ́ agbára lọ́run, ó lè ṣe tiẹ̀ kàn tẹ́wọ́ ẹ̀ kọ́ bọ́ àṣẹ, bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, níwájú olúwa tí èmi dúró, ayé rẹ̀ máa fọ́ lórúkọ Jésù. Sọrí èmi, ìmọ́lẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ọmọ wa ni ó, iṣẹ́ agbára tòní máa le, nílọrin àṣálẹ̀ làwọn pàdé, ṣùgbọ́n nílùú Ìbàdàn láàárọ̀ kùtùkùtù ni ó, làwọn pàdé aago méje ni program yóò ti bẹ̀rẹ̀, aago mẹ́wàá àbọ̀ àwọn ti sórí ọ̀fẹ́, nítorí ìdí èyí ni mo ti fẹ́ rin ìrìn àjò láti lọ wá sí ìlú Ìbàdàn, bákan náà ẹ̀yin tẹ́ wà Port Harcourt, ẹ lọ pàdé níbi tá a ti ń ṣe program yẹn, ẹ̀yàyàyà ò, ẹ gbọ́ mi. Bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú olúwa tí ẹ̀mí dúró, ayé rẹ̀ máa fọ̀ lórúkọ Jésù. Bóyá ayé rẹ̀ á fọ̀, mo lọ́ máa fọ̀. Sáàmù alágbára méje tí a ó kà, ẹ̀yin tẹ́ ẹ̀ wà lókèrè, màá sọ tẹ́yìn fẹ́ sí. Ṣùgbọ́n ìwọ tó wà níbi ìpàdé àdúrà, o gbọ́dọ̀ mísí sáà méje alágbára pẹ̀lú sí àwọn angẹ́lì, torí pé ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ gbọ́. Máa gbọ́, ilé ni mo wà, mo bó kìkì Ọlọ́run ṣe di ọba. Akiri sọ̀rẹ́, aṣọ́rẹ́ kiri, bàbá máa kú iṣẹ́ o. Bàbá wa ràn mí lọ́wọ́, omi bá ti ràn mí lọ́wọ́ dandan. Níwọ̀n ìgbà tí wò lẹ́lò mi ràn, omi láti ràn mí lọ́wọ́. Bàbá wa ràn mí lọ́wọ́, omi láti ràn mí lọ́wọ́ dandan. Níwọ̀n ìgbà tí wò lẹ́lò mi ràn. Omi láti ràn mí lọ́wọ́, ó bàbá bàbá wa ràn mí lọ́wọ́. Omi láti ràn mí lọ́wọ́ dandan. Níwọ̀n ìgbà tí wò lẹ́nu mi ràn. Omi láti ràn mí lọ́wọ́. Bàbá o bàbá wa ràn mí. Omi láti ràn mí lọ́wọ́ dandan. Níwọ̀n ìgbà tí wò lẹ́nu mi ràn. Omi láti ràn mí lọ́wọ́. Ọwọ́ wọn níwọ̀n ìgbà tí wò lẹ́nu mi ràn. Omi láti ràn mí lọ́wọ́. Níwọ̀n ìgbà tí mo lẹ́nu mi ràn o. Omi láti ràn mí lọ́wọ́. Níwọ̀n ìgbà tí mo lẹ́nu mi ràn o. Omi láti ràn mí lọ́wọ́. Níwọ̀n ìgbà tí mo lẹ́nu mi ràn o. Omi láti ràn mí lọ́wọ́. Níwọ̀n ìgbà tí mo lẹ́nu mi ràn o. Omi láti ràn mí lọ́wọ́. Níwọ̀n ìgbà tá o lẹ́nu mi ràn o. Omi láti ràn mí lọ́wọ́. Níwọ̀n ìgbà tá o lẹ́nu mi ràn o.
omi lati ran mi lo gbogbo eni to ran mi te ni o ni ojo keje osu keje iranlowo yo dide fun yin amen a gbogbo eyin te ti ameda ani ni o ni ojo keje osu keje o iranlowo yo dide fun yin amen e kan ba mi share video ipin e meje e share pe 7 times pe loni ojo keje osu keje mo mo pe video ikiri ni ona meje gbogbo eyin te ti ameda bi oluwa ti be ti emi e be laye oya e lo pade iranlowo amen a e lo ri iranlowo gba amen e je poruko jesu e pe emi mimo Olorun se bi o ba be iranlowo dide fun mi oya adua oya jesu oya jesu oya jesu tell off gbogbo eyin te wo lori startup e wo lori cable gbogbo eyin te so fun awon eyan kakiri iranlowo yo dide fun yin amen e ra alugba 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 amen and e go ra alugba amen ehe mo gbadura fun gbogbo eda to lafani lati wo mi lati gbo mi lowo lowo loruko jesu ibi kibi to wu ko wa anu ma gbe odide amen anu ma gbe odide amen adupo to wa ye sami dada loruko jesu anu ma wo ayin ri amen ah loruko jesu eni ni 77 loruko jesu orun ma jo loju amen ni loruko jesu kristo oluwa wa amen bi bebi oni bere a o si fi fun yin wa kiri eyin o si ri gba kankun a o si fun yin loruko jesu gbogbo to ba bere ni eni 77 Matthew 7:7 lo so be loruko jesu orun ma da olohun amen ile ko ayo to tin kan latojo to si pe loruko jesu o ma si fun amen loruko jesu o ma si fun amen sare pariwo olorun mi o sanu fun mi eni ni ojo keje ninu osu keje gbe mi dide o ya fada dua loruko jesu loruko jesu loruko jesu amen mi mo aye aye o ni ojo keje ni ojo keje o le gbe mi dide gbe mi dide gbe mi dide o la gbe ma gbo mi
adugo kadugo to wu kan ti ma gba mi ile kile to ku to ti ma gba mi loruko jesu orun ma tere ara re na amen loruko jesu orun ma gbe odide ti o ba le sami meje pelu ifosoke nitori pe ni lojo keje ninu osu keje loruko jesu ki osu yi to pari o ma leri amen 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 agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de pogun fagbara re han lori mi kinde se bi oba emi awon woli alagbara nla ti si se agbara eyin ni olorun ti o yi pada oni se ami ati iyanu eh mi o ni ojo keje osu keje e foju wole nitori awon eniyan woyi loruko je e fa nu be won wo iranse wara anugba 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 yi je wa Facebook e darapo mo wa to ba ti di ago mejo abo si mesan ni Facebook laaro yi iwo to ba le je wa ngba yen pade mi ni role na ago mefa ati wa the program ti lorin o ma le gan eni to da aye ati orun emi awon woli agbara ni sweli loruko jesu o ma be aye re wo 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 wa de se bi o jesu oluwa wa amen loruko jesu wa ri anugba amen eyin te wa pota court program ti aro yi o ma ni agbara e pade nibi pade nla yen ni oruko jesu oro yan dayo amen ni ilu isanlu bakana bakana ni abe okuta ati ni ilu ibadan ibi kibi to ba tin bo to ba tin de ore be jagugu so pon lo si church sebi oba abi to ba de junction airport so pon lo church sebi oba ti aro e ma ni agbara bakana ni asale ni ilu ilorin ma gbagbe akan si adua ti an babo ni ilu ilorin oni 77 ayayaya ya pade nbe eyin te wa logbo ma so e mo imole yen e pade mi nbe bakana eyin te wa ni agbegbe lori ni gamo ni pa bo wa ka jo pade leye nkorin ati eyin te wa ni ote e ja pade bu lati pade peace conference center ibe lati pade ni eye nkorin ah wa ti ri bana wa o ti wa nbe ka jo pade ka jo gbadua e kan leyan ma nbo okunrin afoju yen le kan to pade Jesu igbe aye yi pada o kuro ninu agbe to ba fe gun step onu lati pade obi won de so fun o loruko oluwa ogo re ajade amen wa de se bi oba amen won ba sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message yesu rele 080-820-8888 eh loruko jesu oro ra dayo amen wa de se bi oba amen ton lo ba fi si olokan lati se kankan fun ise ranse yi papa ni oni 77 o ma dara keyan ko se toranu fun awon woli be ni oni agbara pupo ojo majemu ni ojo ase ni mo mo ase to njade latara mo filie nitori pa agbara lorun o da keyan ko ta ranse olorun lore ni ru ayajo bayi oni ma ni agbara mo ma gbadua e ni gbogbo ni ni loruko jesu e to da aye ati orun wa ri anugba loruko jesu amen ma gbagbe e ko number e sile bo lowo loni o ni lola e ma je kan fun ni account number me fun baba sebi oba oni ruru ogbon ni won da ai maye Facebook to je ko ruko mi ni won ko sibe ki si se mi won de raye lati ma ba o soro ni messenger orisirisi ran ni won so ko se ba sebi oba o ko number sile mobile ko ko sile mi o ni rosi e mo fe ko ko loruko jesu aye ra form amen 30 32 67 0285 gbo le kan si 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank e posile eni lowo First Bank ni awon kan ti lo si account number si another bank won de ko uruko mi sibe bank de si fun won tori na e ki e sara e gbon bi ejo ke si tutu bi adaba account kan soso ti mo fi sile niyan won ma ni ko lo so seed baba se bi oba o ni so fun o ko lo so seed
baba se bi o ba ni so fun pe ko lo sanwo si orphanage kankan baba se bi o ba ni ko ni so fun pe ko mo wa ti olorun ba fi si olokan lati se ese loruko jesu ogun aye o le bore yin amen e de se bi oba eyan lo je bi oni ati en te se wedding anniversary bo ki yin pe congratulations e kole bo fe gba duwa fun yin ni oruko onuwa ne mo so aso tele aye ra fo amen igbe yawo re afo amen o ma ne tuma amen gbogbo se ni ayo loni loruko jesu ayo re yo ba po so loruko jesu amen wa gbo ohun ti o fi okan da niyan ton gba duwa le lori oro ada olohun ko de ma dara fo e kori fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko jesu o ma dara fun o amen wara no gba aye ra fo o ya si ma ko ma gbo re orun ko ya si ma imole orun ko ya si ma amen olo ko wonu e mo wonu e wonu e wonu e wonu e wonu e yi se agba ma sha amen o ye wo lo o de ma dara fun o adura amen jesu oluwa wa amen mo mo le yen da pade laaro yi ati ni ero re ni ilu ilorin o ma ni agbara loruko jesu aye re ma fo loruko jesu sa ma lagbara meje la o kasi be si ni iyanu o sele eyi te lo do fe ti facebook oya e se kino e ja pade la bo mejo abo si mesan laaro yi ati ni abo mefa ni erole ni program ilu ilorin o ma ni agbara loruko jesu aye re fo loruko jesu amen leyin adura yi ore ofe wa lati tan imole re sugbon sa ma lagbara ti se woni o se pataki aye ra fo amen oju se nikan so fun pe imi gaga le ri ko wa wa ko ninu aja ka okun wa se bi oba ilori mega city ku se 2021 ilori ati gbogbo agbegbe e tani se agbara ti jesu se le pa se apostle smo mustafa jp baba se bi oba kan lati ojo monday fa Friday 9th July. The Lord you give my dad your away and the Lord divine air. Ira la wala toke. La kori soji tangbang ba yo. Wa wo bi ari yaru yo je ma fara lo gan. Itu sele kwa mi yo ja mi ma igbe ni de. Ira la wala toke. Tori ra ni ma da kai mo le o. Da de wa gba dua. Ki wa no dara ko ma wo eleri. Ifa mi ri yo Lord lori baba se bi oba. Apostle SFO Mustafa JP. Pelu apo ran si Olorun alaye ta wo lori emi. Ago meri role lojojumo lati Monday to Friday. Ni se agbara yo fi ma se gbogbo eni Peace Conference Center. Eyen kon ni along go mo soro. Ilori ni pele